nkan to sele le ni pe adupe lowo sura chairman olorun a ma ran won lowo won de ma ri se baba ada ko ni sa won lese e to ju ele lo a se fun a lodun gba mi sugba nbe olorun pe ibi yi po ju o ko si nkan kan gbogbo nkan lo won a de ro fi ra nkan ko si eja ko si kini gbogbo lo won on ba tun be n se pe bohun de ba epeje ko si eja gbogbo oko lo engine lo ti baje ko si nkankan a dupe lowo won gidigidi kan ba so fun ijoba kan ran wa lowo lowo aran yin lowo.